Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Bismillahir Rahmanir Rahim. Ọ̀rọ̀ tí Hazrat Khalifatul Masih ayadawulahu ta'ala bin Nazir Azeez tí wọ́n fi ránṣẹ́ sí wa tí a ṣe gbọ́ tán láti ẹnu àwọn Amir wa. Ẹ̀yin ọmọ ìjọ Mùsùlùmí Ahmadiyya ọ̀wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Inú mi dùn jọjọ pé ẹ̀ ń ṣe Jalsa Salana yín ọlọ́dọọdún tó jẹ́ 70 irú rẹ̀ ní ogúnjọ́ ìkọkànlé àti ìkejìlélógún oṣù December 2024. Àdúrà mi ni pé kí Allah fi àṣeyọrí ńlá kẹ́ Jalsa yín, kí gbogbo àwọn olùkópa náà rí ọ̀pọ̀ ìbùkún gbà, kí ìmọ̀ wọn nípa ìgbàgbọ́ àti àwọn ẹ̀kọ́ ẹ̀sìn wa tí ìṣe Islam gbòòrò sí i, kí wọ́n tún lékún sí i nínú ìtọ́sọ́nà òjíṣẹ́ ńlá wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ Mùsùlùmí Ahmadiyya ní ẹ mọ̀ pé àsìkò Jalsa Salana tẹ́tún torí rẹ̀ kórajọ lẹ́ẹ̀kan sí yìí kì í ṣe ààyè fún ayé tàbí ibi afẹ́. Kò rí bẹ́ẹ̀. Ìdí tí ẹ fi wá síbí ní láti gbà nínú atẹ́gùn ẹ̀mí sára nítorí àtúnṣe ìwà ọmọlúàbí yín. Yóò fún yín ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ sí nípa ìgbàgbọ́ yín àti láti tọpinpin bí ẹ ó ṣe mú ẹ̀kọ́ náà lò láti ṣe ìmúṣẹ àwọn ẹ̀tọ́ Allah ẹlẹ́dàá wa àti láti ṣe ìmúṣẹ ẹ̀tọ́ àwọn ẹ̀dá rẹ̀ kí a lè fi ẹsẹ̀ àlàáfíà àti ìbárẹ́múlẹ̀ nínú ayé yìí. Ẹ jẹ́ kí Jalsa Salana yìí lé yín kún nínú taqwa, èyí ni ìgbé ayé mímọ́, kí ẹ sì mú kí ìbẹ̀rù Allah lódodo gbèrú nínú ọkàn yín. Kódà òṣùṣùn ọkàn kan ṣoṣo tí ẹ gbọ́dọ̀ ní láti rí ìyọ́nú Allah. Lórí èyí, Hazrat Masih Maud alayhi salam sọ pé ẹ kò gbọ́dọ̀ ká àkójọ yìí kún àwọn ìpàdé ayé lásán. Kàkà bẹ́ẹ̀, ipò ìpàdé yìí ni pé a gbé e kalẹ̀ lórí ìpìlẹ̀ àti iṣẹ́ àtìlẹ́yìn fún òdodo tó mọ́kàngá àti ìpolongo Islam. Allah alágbára fúnra rẹ̀ ló fi òkúta ìpìlẹ̀ ìjọ yìí lélẹ̀, a sì ti tọ́jú àwọn ìran kalẹ̀ tí wọ́n yóò máa wá láti wọ inú agbo rẹ̀. Èyí rí bẹ́ẹ̀ nítorí pé iṣẹ́ ẹ̀dá alágbára jùlọ nìní ẹni tí ohun kan kò ṣòro fún. Nítorí náà ẹ wá ọ̀nà láti máa fi gbogbo ìgbà mú àlékún bá ìmọ̀ yín nípa ẹ̀sìn, ìgbàgbọ́ àti àṣà wa. Hazrat Masih Maud alayhi salam sọ pé kò tí ì sí ẹ̀dá tó pé jù ní ayé yìí bí òjíṣẹ́ ńlá wa Muhammad sallallahu alayhi wa sallam. Síbẹ̀ a kọ́ àwọn náà ní àdúrà yìí pé Rabbi zidni ilma, Olúwa mi ò dákun lé mi kún nínú ìmọ̀. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn wo ni ẹni ọ̀hún tí wọn yóò pátápátá gbára lé ìmọ̀ àti àgbọ́yé ara wọn pẹ̀lú èrò pé àwọn kò nílò láti kọ́ nǹkan kan mọ́. Nítorí náà ó ṣe pàtàkì gan-an ni láti sapá fún ìmúgbòòrò bá ìmọ̀ àti òye ara ẹni ní gbogbo ọ̀nà. Ọ̀rọ̀ yìí wà nínú Malvozat. Ẹ sa gbogbo ipá yín láti lo ayé yín níbàámu pẹ̀lú àwọn májẹ̀mú báyà. Ẹ máa rántí pé ọ̀kọ̀ọ̀kan àwọn májẹ̀mú báyà ló fi ọ̀pọ̀ òye tó múni lẹ́mìí tí wọ́n kò sì ní ìpẹ̀kun ṣe àkóónú. Mùsùlùmí Ahmadi kọ̀ọ̀kan ni kó máa ronú jinlẹ̀ lórí ọ̀kọ̀ọ̀kan nínú wọn kí ìgbàgbọ́ rẹ̀ lè máa ṣẹ̀mí sí i. Kódà ṣe ni kí àwọn májẹ̀mú wọ̀nyí máa jẹ́ afinimọ̀nà fún yín láyé. Bẹ́ẹ̀ bá sì ń hùwà lọ́nà báyìí tí ẹ tún ṣe àyẹ̀wò ara yín pẹ̀lú ṣíṣe ìgbéléwọ̀n àwọn ìṣe àti ìwà yín lójoojúmọ́, ní àlékún lórí àlékún ni ẹ ó máa dá a sí gẹ́gẹ́ bí ọmọ ìjọ Mùsùlùmí Ahmadiyya tí ẹ ó sì lè máa mú ìyípadà gíga nípa tẹ̀mí bá gbogbo ayé. Kí Allah ràn yín lọ́wọ́ láti lè ṣe bẹ́ẹ̀. Àmín. Mò ń rọ̀ yín láti máa di òpó àtọ̀runwá nì tí í ṣe ètò Khilafati Ahmadiyya mú ṣinṣin, kí ẹ tiraka láti ní ìbátan tó nípọn pẹ̀lú Khalifatul Masih, kí ẹ sì tún dúró gbọ̀ngbọ̀n ti Khalifatul Masih títí láéláé. Kí ẹ tún máa fi àwọn ìbùkún Khilafa tí wọn kò ní òṣùwọ̀n nì kọrin sí àwọn ọmọ yín létí. Kí ẹ tún rí i dájú pé àwọn àrọ́mọdọ́mọ yín ń fi gbogbo ìgbà wà nínú ìtọ́sọ́nà oníbùkún, odi ààbò àti lábẹ́ òrùlé nì tí í ṣe ètò Khilafa Ahmadiyya. Ẹ máa wo Muslim Television Ahmadiyya ní gbogbo ìgbà. Kí ẹ sì máa rọ àwọn ẹbí yín náà, pàápàá jùlọ àwọn ọmọ yín, láti máa ṣe bẹ́ẹ̀. Mo tún rán yín létí bí iṣẹ́ tàbílíìgì ṣe pàtàkì tó nínú ọ̀rọ̀ mi kan
tí mo fi rọ gbogbo ọmọ ìjọ rí mo ní mẹsáyà tí a ṣe ìlérí rẹ̀ alayhi salam ti gbé ìwọ̀ títan òdodo ìsìláàmù káwọ̀ wá àti ti ẹ̀kọ́ àlàáfíà rẹ̀ dé gbogbo orígun ayé. Nípa bẹ́ẹ̀ yálà àwọn ènìyàn tẹ́wọ́ gba iṣẹ́ náà tàbí wọn kò tẹ́wọ́ gbà á kò gbọ́dọ̀ kọ́lẹ̀ lórí ìpinnu wa láti jẹ́ kí iṣẹ́ òdodo ìsìláàmù dé etí èèyàn kọ̀ọ̀kan lórílẹ̀-èdè kọ̀ọ̀kan káàkiri ayé. Èyí ni iṣẹ́ ńlá tí mẹsáyà tí a ṣe ìlérí rẹ̀ alayhi salam fún wa kí a ṣe. Ọ̀rọ̀ ìkádìí Jalsa Salana Belgium ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2018. Nítorí náà ẹ tẹ́tí sí ọ̀rọ̀ mi kí ẹ sì fi ṣe iṣẹ́ ṣe, ẹ fi òye gbé ètò kalẹ̀, ẹ mú àwọn ìlànà ìṣàmúlò tí wọ́n jíire wáyé fún tabligh, kẹ́ tún sa gbogbo ipá yín láti mú wọn ṣe níṣẹ́ lọ́nà tó rẹwà. Ní ìpẹ̀kun mò ń sọ fún yín pé àsìkò tó wà yìí fún yín láti bọ́ sí gbangba iwájú kí ẹ jẹ́jẹ́ pẹ̀lú ìpinnu àti àdìsọ́kàn tó nípọn pé títí láé ni ẹ máa gbìyànjú láti mú ìyípadà mímọ́ tí ẹ nílò fún ìṣàmúṣe àwọn májẹ̀mú báyà tí ẹ gbà lọ́wọ́ mẹsáyà tí a ṣe ìlérí rẹ̀. Inshallah bí ẹ bá ṣe bẹ́ẹ̀ ẹ ó di orísun tó pegedé jùlọ láti polongo iṣẹ́ ìsìláàmù Ahmadiyya fún àwọn ẹlòmíràn tí kìí sì ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíi tiyín nìkan ni ẹ ó fi ṣe ìtọ́sọ́nà fún, bí kò ṣe fún gbogbo ènìyàn kárí ayé tí wọn yóò sì fi wọ ilé ìsìláàmù òdodo. Kí Allah ràn yín lọ́wọ́ láti tẹ̀lé ìtọ́sọ́nà yìí lọ́nà tí ó dára jùlọ. Kí Allah ó bùkún gbogbo yín pátá. Àmín. Wasalam. Èmi ni tiyín ní tòótọ́ Mirza Masur Ahmad Khalifatul Masih karùn-ún. Assalamu alaikum.